mo ní odídẹrẹ́ ayé kò tọ́ Ọlátúbọ̀sún Ọládàpọ̀. Àwọn ní bàbá mi níbi ewì kíké pé mo kéwì mo gbowó. Ewì Ọlátúbọ̀sún Ọládàpọ̀ ni. Nígbà tí mo wà ní girama, àwọn ìwé àròyé akéwì olóyè Ọlátúbọ̀sún Ọládàpọ̀ ni mo ṣàjọ ni mo fi kéwì ńgbà náà. Lára àwọn ewì náà ni èyí tí mò ń sọ lónìí tí wọ́n ń pè ní ìmùlẹ̀ ẹyẹlé. Wọ́n lẹ́yẹ tó mètò ìmùlẹ̀ tó tẹyẹlé ò sí láyé. Ẹni tẹ́yẹlé bá mulẹ̀ ó di ọ̀run alákejì. Èjì lọ̀rẹ́ ń dùn ni ẹyẹlé ṣe fi ọmọ tiẹ̀ bí méjì. Àwọn àgbà náà wọ́n ní bí ẹyẹlé bá bí ọmọ méjì tán, wọ́n á jẹ́ ìkan akọ ìkan abo. Bẹ́yẹlé bá bí ọmọ méjì tán, wọ́n á jẹ́ ìkan akọ, wọ́n á tún jẹ́ ìkan abo. Wọ́n á tún jọ máa ṣe ọkọ ara wọn. Wọn ò jẹ́ fi ìtì ọ̀gẹ̀dẹ̀ dáná. Wọn ò dẹ̀ kí ń jẹ ẹyin ajá wò ní kọ̀rọ̀. Ẹ̀dọ̀ kí èdè Yorùbá ni. Tó bá ní wọn kì í fìtì ọ̀gẹ̀dẹ̀ dáná, ìtumọ̀ ni pé wọn ò ní parọ́ tan ara wọn jẹ. Wọn ò sì jẹ́ jẹ ẹyin ajá ní kọ̀rọ̀. Wọn ò ní ṣojú méjì. Ẹ mọ̀ pé òwe Yorùbá kan ní ẹni tó bá fi ìtì ọ̀gẹ̀dẹ̀ dáná ó fẹ́ rí ìjà òtútù. Torí pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ò ṣeé dáná, ẹni bá lóun fẹ́ fi dáná ó tan ara rẹ̀ jẹ ni. Wọn ò sì jẹ́ jẹ ẹyin ajá ní kọ̀rọ̀. Tẹ́tí mọ̀túmọ̀ ẹ̀, ẹyin ajá. Ajá ò kì í yé ẹyin láì ṣe adìyẹ. Tán bá ní kí ló ń jẹ ẹyin ajá ni, ẹyin ajá ló ń jẹ. Àwọn àgbà tó wà ńbẹ̀ wọ́n wà ní ẹni dẹ̀ ń tàn mí. Kéèyàn ló ń wá ìwo ẹṣin. Wọn ì parọ́ tanra wọn jẹ. Wọn kì í jẹ ẹyin ajá ní kọ̀rọ̀. Wọn ò kí ń gbé nǹkan gbẹ̀yìn ara wọn. Bákọ ẹyẹlé bá ń sun ẹkún tó ń táyà rẹ̀ ni. Bábo ẹyẹlé ló bá dẹ̀ ń ṣòjòjò, aya rẹ̀ ò ní fi í lẹ̀. Bára akọ bá ń gbóná, aya dúró tì. Wọ́n á dúró ti ara wọn gbágígbágí ni. Ẹgbẹ́ òwe tí àwọn Yorùbá mọ̀ ń pa, wọ́n ní ẹyẹlé kì í bónílé jẹ, kó bónílé mu. Kó wá dọjọ́ kan ìjọ̀gbọ̀n, kó di ọjọ́ kan ìpọ́njú, kí ẹyẹlé wá padà lẹ́yìn afúnijẹ. Bílé onílé wọn ní bó bá ń jó, ẹyẹlé ò ní fò lọ o. Bólúkòso bó bá ń sọ ẹdùn sábà, ẹyẹlé ò ní fi alábà sílẹ̀. A ní ikú tónílé bá fẹ́ kú, àtẹyẹlé àtonílé wọn ò jọ kú sínú abà ni. Ẹyẹlé ìbónílé jẹ, kó bónílé mu. Kó dọjọ́ kan ìpọ́njú, kó dọjọ́ kan ìjọ̀gbọ̀n, kẹ́yẹlé wá padà lẹ́yìn afúnijẹ. Tí wọ́n bá yé ẹyin, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ lákọ̀ọ́kọ́, ẹyin méjì péré náà máa yé. Ẹyin méjèèjì yẹn náà dẹ̀ máa pa. Tán bá pa ẹyin méjì yẹn, á jẹ́ kan akọ ìkan abo. Takọtabo yẹn wọ́n á tún jọ mọ́ ṣe ọkọ ara wọn. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni wọ́n ti jọ mọ́ ọ̀dọ̀ rẹ̀. Àṣírí tó wà ńbẹ̀ ni wípé tẹ́ ẹ bá wá lọ ra akọ ẹyẹlé ní Sókótó, kẹ́ ẹ ra abo ẹyẹlé ní Kàǹfàṣà, kẹ́ ẹ kó àwọn méjèèjì tira wọn ò ní súnmọ́ra. Torí wípé kì í ṣe ibì kan, kì í ṣe ìyá kan bàbá kan ló bí wọn, ṣùgbọ́n wọn ò ní súnmọ́ ara wọn. Ara ìmùlẹ̀ tí ń bẹ láàrin ẹyẹlé nù. Ṣé wá rí ẹyẹlé méjì tó jẹ́ takọtabo ohun tí ìyá àti bàbá tí wọ́n pa, òun ni àwọn Yorùbá ń pè ní èjìgbèdè. Tẹ́ bá lọ ra kọ́ ńbì kan, ẹ ra bó ńbì kan,
àwọn wọ̀nyẹn yìí ṣèjìgbèdè o, ṣùgbọ́n àwọn méjèèjì tó jẹ́ pé wọ́n jọ yé ẹyin wọn pọ̀ lẹ́ẹ̀kan wọ́n sì pa wọ́n lẹ́ẹ̀kan náà pè ní èjìgbèdè. ìyẹn nìkan wá kọ́ o, tí ẹyẹlé bá yé ẹyin lẹ̀ àtakọ àtabo náà jọ ń sàbà o. tó abo bá sàbà lónìí akọ á jáde á lọ wá ohun tí aya rẹ̀ yóò jẹ, ó máa wá wọ́n ó jọ jẹ. tó bá tún ṣe gàdà tó bù ṣe gèdè, abo á tún kúrò lórí àbá, akọ á tún bọ́ bẹ̀, abo á tún lọ wá oúnjẹ, á tún wá wálé, á wá fún ọkọ rẹ̀, àtakọ àtabo wọn á tún jọ jẹ. takọtabo wọn ni wọ́n jọ ń sàbà, takọtabo wọn náà jọ ń wá oúnjẹ fún ara wọn. tó bá wá dọjọ́ kan ayọ̀ ṣẹ̀ṣẹ̀, tó di ọjọ́ kan ìdùnnú, nígbà tí inú àwọn méjèèjì bá dùn, ẹ wá rí wọn, wọ́n wá bẹ̀rẹ̀ ijó, wọ́n máa di wọ́n ní bó bá dọjọ́ kan ayọ̀ ṣẹ̀ṣẹ̀, bó dọjọ́ kan ẹ̀rín, abọ́kọ̀rẹ́ ẹyẹlé wọn á tún jọ mọ́ gbé yangan síra wọn, wọ́n á jọ mọ́ gbé yangan síra wọn lẹ́nu. bó dọjọ́ kan ayọ̀ ṣẹ̀ṣẹ̀, bó dọjọ́ kan ẹ̀rín, wọ́n á tún jọ mọ́ dọ̀wẹ́kẹ̀. ìbà lọ́dọ̀ bàbá mi olóyè Ọlátúbọ̀sún Ọládàpọ̀. odídẹrẹ́ ayé kò tọ́, mo ní odídẹrẹ́ ayé kò tọ́ Ọlátúbọ̀sún Ọládàpọ̀. àwọn ní bàbá mi níbi ewì kíké, pé mo kéwì mo gbowó. ewì Ọlátúbọ̀sún Ọládàpọ̀ ni. nígbà tí mo wà ní girama, mo ti ń ké àwọn ewì tẹ́lẹ̀ o, àkọ́sórí táwọn tíṣà máa ń kọ́ wa, ṣùgbọ́n pé èmi fún ara tèmi wá kó ewì jọ. àwọn ìwé àròyé akéwì olóyè Ọlátúbọ̀sún Ọládàpọ̀ ni mo ṣàjọ, ni mo fi kéwì ńgbà náà. lára àwọn ewì náà ni èyí tí mò ń sọ lónìí, tí wọ́n ń pè ní ìmùlẹ̀ ẹyẹlé. bàbá yìí jókòó, wọ́n ronú, wọ́n sì ro àròjinlẹ̀. àwọn gan ni wọ́n pè ní great philosopher. torí kéèyàn tó lè jókòó kó tó lè wo ìṣe ẹyẹ, kó tó lè ṣe ìwádìí nípa ẹyẹ, iṣẹ́ ńlá ni o. ewì Ọlátúbọ̀sún Ọládàpọ̀ ó ní kìmí nínú. ẹ má ṣì mí gbọ́ o, kò séwì tí kò ní kìmí o. torí nǹkan bá ń pè ní ewì, ewì yàtọ̀ sí ọ̀rọ̀ ṣánpọ́nná, ó yàtọ̀ sí ọ̀rọ̀ geere. ohùn dídùn, ọ̀rọ̀ dídùn, àkànlò èdè, fàṣà ọ̀rọ̀, ànálẹ̀ gbólóhùn ló sodo sínú ewì. àwọn ewì tí mo gbọ́ tó jẹ́ pé ẹni tó bá sọ pé òun jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹni tó bá lóun jẹ́ pèdèpèdè, ẹni tó bá lóun jẹ́ olórin, ẹni tó bá lóun jẹ́ eléré orí ìtàgé, tó bá lóun ò múlò nínú àwọn iṣẹ́ ọnà tí mò ń sọ yìí, ajẹ́pẹ́rọ́ ni wọ́n pa. ẹni tó bá jẹ́ akéwì, sọ̀rọ̀sọ̀rọ̀, olórin, eléré orí ìtàgé, tó bá lóun ò ṣe àmúlò iṣẹ́ ọpọlọ olóyè Ọlátúbọ̀sún Ọládàpọ̀, olúwa rẹ̀ ń parọ́. tó bá lóun ò ṣe àmúlò orin ewì Lánrewájú Adépọ̀jù, bàbá àgbà. ẹni tó bá lóun ò ṣe àmúlò ọ̀rọ̀ wọn, irọ́ ni wọ́n ń pa. ẹni tó bá lóun ò ṣe àmúlò èdè, orin ewì Fọyánmu, Ìjálá, irọ́ ni wọ́n ń pa. Àlàbí Ògúndépò, Tátàlọ̀ Àrẹ̀mú, Dàdàkúàdà, Odòláyé Àrẹ̀mú. tẹ́nìkan bá lóun jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, òun jẹ́ pèdèpèdè, òun jẹ́ olórin, òun jẹ́
afèdèsọ́nà. Ṣé rí àwọn iṣẹ́ tí mo sọ wọ̀nyí, ó gbọ́dọ̀ ṣe àmúlò rẹ̀. Tẹ́ bá ń gbọ́ tí Òtòǹpòrò ń sọ̀rọ̀, kí wọ́n tó lè máa pè mí ní Òtòǹpòrò, gbogbo àwọn orin wọ̀nyí, ewì wọ̀nyí ni mo jókòó, mo sì ń kó o sínú ọpọlọ. Tí àwọn àgbà tán bá wá ń gbọ́rọ̀ ẹnu mi, wọ́n ní Òtòǹpòrò rèé. Kì í ṣe pé adédé bẹ̀rẹ̀ sí jẹ́ Òtòǹpòrò. Nígbà tí wọ́n bá ń gbọ́ ọ̀rọ̀ ẹnu mi, àwọn ò sì mọ̀ pé àkọ́sórí àwọn ewì orin wọ̀nyí lèmi kó sórí tí mo wá tí n bá ń sọ̀rọ̀ gan, yàtọ̀ sí pé mò ń kéwì tí n bá ń sọ ọ̀rọ̀ mìíràn. Kí n tó sọ gbólóhùn kan, màá ti pa òwe bíi 10. Olóyè Ọlátúnbọ̀sún Ọládàpọ̀, Odídẹrẹ́ ayé kò tọ́, nínú ewì tí ó ké tó pè ní Ìmùlẹ̀ ẹyẹlé, ló jẹ́ ká mọ̀ wípé ọkọ àti ìyàwó, tẹ́ ẹ bá fẹ́ wo ìmùlẹ̀ ọ̀rẹ́, wọ́n ní kẹ́ ẹ lọ yọ ẹyẹlé yín wò ní kọ̀rọ̀. Ẹ wo àwọn àṣírí tó wà níbi ẹyẹlé. Ẹyẹlé takọtabo ni wọ́n. Wọ́n jọ ń wá oúnjẹ fúnra wọn ni. Inú ìdílé tó bá ti jẹ́ wípé kìkì ọkọ nìkan ló ń wá oúnjẹ, ìyẹn ẹ ṣe ìdílé mọ́. Tí ìyàwó ò ṣe nǹkan kan, irú ìdílé bẹ́ẹ̀ yóò mẹ́hẹ̀, àbí kó lọ ra ẹyẹlé méjì kó kọ́lé fún wọn kó wá máa wò wọ́n. Àtakọ àtabo náà jọ ń wá oúnjẹ. Ìdílé tó bá ti jẹ́ pé obìnrin nìkan náà ló ń gbọ́ gbogbo bùkátà ilé, yóò mẹ́hẹ̀. Nínú ìdílé, wọ́n gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀. Tí nǹkan bá ń ṣe ọkọ, ohun tó ń ṣe ọkọ yìí náà gbọ́dọ̀ máa ṣe ìyàwó. Tí nǹkan bá dẹ̀ ń ṣe ìyàwó, kọ́kọ náà mọ̀ pé ìtí ń ṣe ìyàwó òun yìí òun náà ni òun ṣe. Tó o bá fẹ́ ọkọ tó níṣẹ́ gidi lọ́wọ́. Ìwọ ọkọ tó bá sì fẹ́ ìyàwó, ọkùnrin tó bá fẹ́ ìyàwó, fẹ́ obìnrin tó níṣẹ́ gidi lọ́wọ́. Ìgbà àwọn baba ńlá wa àwọn baba ńlá wa yìí gbé gbogbo ẹrù ilé. Ẹ mọ̀ pé oko náà ni wọ́n máa ń lọ nígbà náà. Àwọn ìyá wa máa ń ṣòwò. Àwọn tó bá jẹ́ oníṣòwò tó jẹ́ oníṣẹ́ ọwọ́, àwọn onídìrí wà, àwọn aránṣọ wà, àwọn olóòlù wà tí wọ́n máa ń lu aṣọ, àwọn tó máa ń hun aṣọ wà. Àwọn ìyá wa náà máa ń ṣiṣẹ́ láyé àtijọ́. Àti fẹ́yàwó òṣòro, owó ọbẹ̀ ló jà. Ẹja kọ́ ẹ̀kọ́ lára ẹyẹlé. Ẹyẹlé kì í bónílé jẹ kó bónílé mu kó dọjọ́ kan ìjọ̀gbọ̀n. Ẹ jẹ́ n wá sọ bí bàbá mi Olóyè Ọlátúnbọ̀sún, kí n sọ bí bàbá mi ṣe wí. Wọ́n ní ẹyẹ tó mètò ìmùlẹ̀ tó tẹyẹlé ò sí láyé. Ẹni tẹ́yẹlé bá múlẹ̀ ó dọ̀run alákejì, èjìlọ̀rẹ́ dùn. Lẹ́yẹlé fọmọ tiẹ̀ bí méjì. Bẹ́yẹlé bímọ méjì tán, wọn a sì jẹ́ kan akọ ìkan abo, wọn á tún jọ mọ́ ṣọkọ ara wọn. Wọn ò jẹ́ fìtì ọ̀gẹ̀dẹ̀ dáná, wọn ò sì jẹ́ jẹyìn ajáwò ní kọ̀rọ̀. Bákọ ẹyẹlé ń sunkún tòun táyà rẹ̀ kan oṣó ní. Bábo ẹyẹlé ń ṣòjòjò, ọkọ rẹ̀ ò ní gbẹ̀yìn. Wọ́n ní bó bá dọjọ́ kan ayọ̀ ṣẹ̀ṣẹ̀, bó bá dọjọ́ kan ẹ̀rín, abọ́kọrẹ́ ẹyẹlé wọn á tún jọ mọ́ gbé yangan síra wọn lẹ́nu. Bó bá dọjọ́ kan ayọ̀ ṣẹ̀ṣẹ̀, bó bá dọjọ́ kan ẹ̀rín, wọn á tún jọ mọ́ dọ̀wẹ́kẹ̀ ara wọn. Ẹyẹlé kì í bónílé jẹ kó bónílé mu, kó dọjọ́ kan ọ̀pọ̀njú kẹyẹlé wá padà lẹ́yìn afúnijẹ. Ikú tó nílé ó lè kú, ẹyẹlé gba kú ọ̀hún kú sábà. Ìmùlẹ̀ ẹyẹlé nù. Ìbà lọ́dọ̀ bàbá mi Olóyè Ọlátúnbọ̀sún Ọládàpọ̀, Odídẹrẹ́ ayé kò tọ́ bàbá. Ẹ mọ̀ ní fàìsàn ló gbà. Ayọ́kàré láti inú ìwé bàbá mi Àròyé Akéwì, tó ń pè ìwé wọn Àròyé Akéwì apá kìíní apá kejì. Ìmùlẹ̀ ẹyẹlé, ìmùlẹ̀ ọ̀rẹ́, ẹ̀kọ́ tó wà lára ẹyẹlé. Tó àgbà nínú Aláròyé, aríwíwí má jẹun, arọ́rọ̀ sísọ fi òkèlè lẹ̀. Òtòǹpòrò bàbá wìlẹ́sà àtùpà ilẹ̀ Yorùbá. Bá àpìtàn ní gbogbo lẹ̀kílẹ̀. Orí olórí kò mọ̀ ní kó èrè iṣẹ́ tí gbogbo wa ṣe o.